Ẹ kú dédé wòye ẹ̀yin olùgbọ́ mi, mo kí wa káàbọ̀ sí kíláàsì astrology níbi tí a ti ń fi èdè Yorùbá yànnàná ìmọ̀ astrology. Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò ní òní? Ohun tí a fẹ́ gbéyẹ̀wò ní òní ni olùdarí ìràwọ̀ nínú ìmọ̀ astrology. Kí ni à ń pè ní olùdarí ìràwọ̀? Olùdarí ìràwọ̀ jẹ́ alákòóso pàtàkì tí ó ń tọ́ka sí àwọn ìsọmọgbé oòrùn tó ń ṣe ìṣàkóso àmì ìràwọ̀ àti ilé ìdarí ìràwọ̀. Àkíyèsí: kò sí bí a ti lè máa sọ̀rọ̀ olùdarí ìràwọ̀ tí a kò ní sọ̀rọ̀ alákòóso àtẹ ìràwọ̀. Kí ni à ń pè ní alákòóso àtẹ ìràwọ̀? Alákòóso àtẹ ìràwọ̀ jẹ́ ààyè mìíràn tí ó ń ṣàkóso àmì ìbísí wa tàbí ìgòkè àmì ìràwọ̀ wa, tí a kà sí olùṣàkóso nínú àtẹ ìbí wa, tí ó sì nípa lórí ìwà wa àti ipa ní ọ̀nà ìgbésí ayé wa àti bí a ti lè ṣe fi ara wa hàn sí. Ẹ jẹ́ kí a bọ́ sí abala tí a ti máa fi àwòrán àwọn olùdarí hàn wá. Ẹ káàbọ̀ sí abala ibi tí a ti máa fi àwọn olùdarí tí ó wà hàn wá àti àmì wọn. Àmì àkọ́kọ́ eléyìí tí a kọ́kọ́ gbé yẹ̀wò ni Mars, àmì rẹ̀ rèé. Tí ẹlẹ́ẹ̀kejì sì jẹ́ Venus, àmì tirẹ̀ náà rèé. Eléyìí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta ni Mercury, àmì tirẹ̀ rèé. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin ni Moon, àmì tirẹ̀ rèé. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún ni Sun, àmì tirẹ̀ rèé. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà Saturn, àmì tirẹ̀ rèé. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀keje Pluto, àmì tirẹ̀ rèé. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹjọ Uranus, àmì tirẹ̀ náà rèé. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹsàn-án ni à ń pè ní Jupiter, àmì tirẹ̀ rèé. Èyí tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá ni Neptune, àmì tirẹ̀ rèé. Àkíyèsí: àwọn àmì ìràwọ̀ mìíràn lè ní olùdarí méjì yàtọ̀ sí ẹyọ kan tí àwọn yòókù ní. Kí ni ohun tí ó fa èyí gan-an? Ohun tí ó fa èyí a ó máa ṣàlàyé rẹ̀ nínú ẹ́písòdù míì eléyìí tí a bá release. Ẹ bá mi láìkì fídíò yìí kí ẹ dẹ̀ bá mi share rẹ̀ kí ìmọ̀ ìjìnlẹ̀ wa kí ó lè máa gbòòrò sí i. Ó dàbọ̀.